ẹ̀yin ọ̀rẹ́ wa tẹ máa ń gbọ́ wa láti iléeṣẹ́ rédíò wa WFM 91.7. níbi yòówù tá a bá wà lọ́sàn yìí mo kí wa a kú iṣẹ́ a kú gbìyànjú a kú àtàárọ̀ bóyá nu mọ́tò la wà ni bóyá ilé ìtajà bóyá nu ilé wa pàápàá la wà ibi yòówù nílẹ̀ Nàìjíríà ti káàkiri òkè òkun ẹ kásàn ṣé àlàáfíà la bá yín ṣọ́wọ́ ń yá ọlọ́run á bùkún fún gbogbo wa ètò yín ètò wa láwùjọ obìnrin lógo orí afẹ́fẹ́ a máa ń kàn sí yín ní gbogbo ọjọ́ mẹ́jọ mẹ́jọ ní ọjọ́ Monday báyìí èmi ọ̀rẹ́ yín ìyáàfin Florence Ọládọ̀tun àmọ́ ló tún dé bí mo ṣe máa ń dé pẹ̀lú ìrànlọ́wọ́ alábàṣiṣẹ́pọ̀ mi Omidan Blessing Agbeyitan fún àǹfààní ẹ̀yin tẹ́ máa fẹ́ gbọ́ wa tá a bá ti kúrò lórí orí afẹ́fẹ́ ẹ lè pè wá sórí ẹ̀rọ wa 07000917917 tàbí kẹ́ ẹ kàn sí wa lórí ẹ̀rọ ayélujára 0 www.wfm917.com ǹjẹ́ kí la gbé wá lọ́sàn-án yìí ètò tó lárinrin ni ètò tá a máa gbádùn ni ṣùgbọ́n kí n tiẹ̀ tó ṣí aṣọ lójú eegun ẹ jẹ́ ká fẹsẹ̀ rajó díẹ̀ ṣe olórin wa ṣọlá lisin ẹyin tẹ bá ti ń gbọ orin yẹn ẹ ti ní òye pé kí náà fẹ sọ lọsàn yìí ẹ ti ń gbọ pé wọn ní ó yẹ kí ẹni tó bímọ kó tọjú ọmọ orí ètò láwùjọ obìnrin la wà láti iléeṣẹ WFM 91.7 láti ń kàn sí yìí mo ṣe sọ lẹ́ẹ̀kan àkórí ètò wa lónìí ni dídá ọmọ pọ̀tọ́ kí ni mo pè o dídá ọmọ pọ̀tọ́ eléyìí tí àwọn olóyìnbó máa ń pè ní blended relationship tàbí kẹ̀ ká sọ pé stepfather stepmother stepchildren ọmọ ọkọ mi ni ọmọ ìyàwó mi ni òun ni a fẹ́ jíròrò lé lọ́sàn yìí ó wà láwùjọ wa káàkiri àwọn míì lè máa wò pé ewédè lẹ tún gbé wá lọ́sàn yìí torí àkòrí yìí ó rí bákan bákan ṣùgbọ́n níwọ̀n bá àgbà tó bá ti jẹ́ nǹkan tó ń ṣẹlẹ̀ láwùjọ wa ojúṣe wa níléeṣẹ́ wa WFM 91.7 àti pàápàá jùlọ lórí ètò láwùjọ obìnrin ni pé kí a gbé ètò yìí sáyé ká ṣe àṣàrò lórí ẹ̀ ká lè ṣera wa létí lórí ọ̀nà tá a lè fi gbà ní ìrẹ́pọ̀ tá a bá bára wa nínú irú nǹkan báyìí a máa ń gbàdúrà tí lọ́kọláya bá ń fẹ́ra wọn a ní wọ́n á lora wọn pẹ́ wọ́n á lora wọn gbó àwọn òbí wa tiẹ̀ máa ń ṣe àwàdà wọn á ní ọkọ á gbó ìyàwó á kùtà ìyẹn túmọ̀ sí pé wọ́n á jọ wà pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ ṣùgbọ́n a mọ̀ pé tìbìtìrẹ la dálé ayé ìgbà míì ń tá a rò àbí nǹkan tá a fọkàn sí kò kí ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tí ó bá dẹ̀ ti rí bó bá ṣe rí ọ̀nà tá a fi máa lè gbé ìgbé ayé tó nítumọ̀ lórí bó ṣe rí yẹn òun ló yẹ ká máa wá ń tá a ṣe mú ètò yìí wá lọ́sàn-án yìí nìyẹn àwọn owó ní àkórí tèmi yóò ṣe láǹfààní jù gbogbo wa tá à ń gbọ́ ó máa wúlò fún wa o ṣùgbọ́n àwọn ìsọ̀rí méjì àwọn èèyàn ló máa ṣe láǹfààní jù àkọ́kọ́ àwọn opó lọ́kùnrin àti lóbìnrin ọkọ tó ti pàdánù ìyàwó tàbí ìyàwó tó ti pàdánù ọkọ àwọn ìsọ̀rí kejì ni ọlọ́kọláya tí wọ́n ti fi ara wọn sílẹ̀ bóyá wọ́n ti jọ wàánù gbéyàwó ṣùgbọ́n fún ìdí kan tàbí omi wọ́n ti fi ara wọn sílẹ̀ ìyàwó yẹn ti forí ṣánpọ́n ìgbéyàwó yẹn ti forí ṣánpọ́n àwọn ni a fẹ́ bá sọ̀rọ̀ lọ́sàn yìí kí ni a tilẹ̀ ń pè ní dídá ọmọ pọ̀tọ́ ohun tó wọ́pọ̀ láwùjọ wa ni pé ká rí ọkùnrin kan kó fẹ́ yàwó kán dẹ̀ bímọ káwọn méjèèjì jọ bímọ tá ń pè ní tólóyìnbó ń pè ní monogamy a dẹ̀ tún máa ń rí i pé ńgbà míì ọkùnrin kan ó lè fẹ́ ju ìyàwó ẹyọ kan lọ wọn olúkálùkù á dẹ̀ bímọ tiẹ̀ ìyàwó lè bí mẹ́ta ìyálé lè bí méjì kí ìyàwó bí mẹ́ta wọn á dẹ̀ jọ máa gbé tí àwọn olóyìnbó ń pè ní polygamy nǹkan tá à ń sọ lọ́sàn yìí ó tún yàtọ̀ sí yẹn eléyìí tá à ń sọ lọ́sàn lórí à ń da ọmọ pọ̀tọ́ yìí ìsọ̀rí mẹ́ta ló pín sí
e ma ba mi ka lo ki oro yen ko le ye wa dada isore alakoko ni pe boya okunrin kan ti fe yawo kan won de bimo sugbon boya iku ya won lojiji awon omo ti obinrin yi fi sile se mo pe yawo ti salai sinsin oko atawon omo kon wa fe ki okun yen wa fe yawo mi tabi ke boya yawo lo oko lo de se alaisi ti o fi omo sile pelu yawo ti yawo gbero lati fe oko mi se ngo ti di idi meji eleketa gba tawon yen ba tun wa jo papo oko titun ati yawo titun yin tawon na tun wa bimo ti won oko mu omo wa lati odo yawo to ti fe tele yawo mu omo wa lati oko to ti fe tele oko ati yawo titun yin tun wa jo fe ra won se ri pe ele gan la npe ni dida omo poto ta ba ngbadura pe ki olorun je ki loko laya lu ara won gbo adura nkan to gbogbo wa niyan sugbon sele o de je nkan to ma n ba ni ninu je pe igba mi iyawo kekere boya bi omo gbondun mi ti ele ma to omo gbondun boyo si wole oko o ti bimo aye okan meji koko sadede se alaisi tabi ke o de le joko na ni ti iyawo e ma se alaisi ni rewerewe ti nkan bayi ba sele ka to rodun ko dun meji ati rawon ore awon ebi to ma so pe ah bawo de wa ni o ma le wa bayi omode ni e o o da ko tete move on o a ma gba won niyanju mi o so pe leyi o se o je nti o da sugbon nkan ta nri ni awujo wa ni to ba de ti di be o na bere si ni ro pe ah o to ma ni nkan to nso mi ma gbodo wa bayi emi omode ara mi isori kan ni e isori elekeji ti ko sile ba wa nu igbeyawo se mo pe ti oko ati awo ba fe ra won sin ti won de ti ro pa anjo ma wa titi sugbon fun idi kan tabi omi won ko ra won sile a wa lati de ni keni lejo idi orisirisi ni ko sile fi le wa ati se ati mu akori iri nigba kan ri ati soro lori awon kan to ma fa iko sile iyen ko la wa so leni sugbon ti ko sile ba waye oko oku iyawo oku bo won gbe po mo sugbon omo pa won po won wa le seto pe oko ni koko awon omo sodo tabi ke iyawo ni koko awon omo sodo ko wa je pe en to ko omo sodo yen o tun wa gbianju lati fe elomi nkan ti a nso ni osan yi ni yen se mo pe yoruba ma npe won ni toko ba ko ni oko la nfe ah se ra wa yoruba e papa won tun ma so fun awon eyan wa ni teshi baba dani mama ntun gun ni abi to roko e de ti ko e sile nsin bo se ba wa titi niyan awon eyan gan lo mama fun won ni orisirisi idea pe ah afi ko wa bo se ma tesi waju nkan to se je pe ru nkan bayi to nsele ni agbegbe wa niyan se wa mo pe laarin ibagbepo eda awuye wuye o le ma si awon atenu ma nja omo ton jo binu nu ya kan na ma nja eleyi ta ti e so pe okunrin kan iyawo kan atawon omo ija ma nsele na nbe ija ma nsele laarin loko laya o ma nsele laarin awon omo ti iya ati baba pa won po o sese ki baba feran omo kan ju kan lo iya le feran omo kan ju kan lo ati se akori na ri lori ewu to wa nbe to de pe awon omo mi gan fe le para won tori pe baba feran omo kan ju okan lo ta ba tun wa so pe atun tesi waju boya okunrin kan boyo ni yawo meji abi yawo meta ile olorogun ati se yen na seyin ija ma nsele na laarin loko ati awon iyawo abi laarin awon iyawo abi laarin awon omo ta ba wa wo mejeji yi ka se wa so pe omo ti won ko wa lati bi kan ti yawo ko wa lati odo oko to fe tele tabi eleyi ti oko ko wa latodo yawo to fe tele pelu eleyi ti won se fe jo bi papo awuyewuye yen o ma lagbara die alaye ti mo gbianju lati se losan ni pe ta ba tanra wa je a mo pe ninu awon ibasepo bayi gbon mi si omi o to ma nwa tori e lo se ye ka sira wa leti a so pe ko se se lati wa ni repo sugbon a fe se awon alaye fun wa ka wo pe bayi lele bayi ni tohun nkan te gbodo yago fun ni te ba fe wa ni repo nibi te ba tin da omo poto lẹ́yìn tí mo ti ṣe àlàyé yìí mo nígbàgbọ́ pé gbogbo àwa tá à ń gbọ́ ó ti yé wa àti mọ nǹkan ta fẹ́ jíròrò dé lórí lọ́sàn-án yìí ẹ̀yin ọ̀rẹ́ wa tẹ máa ń bá wa sọ̀rọ̀ tẹ máa ń tẹ tẹlifóònù ránṣẹ́ sí wa
ba to ba to akoko a o se ero telephone sugbon fe ka tu fese rajo lekan si ka tu tesi waju kabo pada sori eto ye eto wa lawojo obinrin lati le se wa radio WFM 91.7 o lati nkan si yin adupe ti e tin ba wa ba eto yi bo lati bi seju melo ta ti bere akorita ngbe yawo leni ni dida omo poto ki la npe di dida omo poto mo ti so fun awa ti yoruba wo ti o se moran yin dada awon blended relationship la npe be okunrin kan ti bi mo nbi kan boya yawo e salaisi abi o ko sile sugbon ohun lo ngba omo iyawo titun to wa fe fe yen se mo pe won o kin so o ko kin se iyawo titun yen lo bi awon omo yen sugbon won fe joda won po to pelu eleyi to na ba bi o le se si owo oko o le se si owo iyawo ki wa ni awon ilana ti a fe fun wa losan yi kini ona ta fi le jo gbe ni gbe re po ti leyin o fi ni di ile ogun ti leyin o fi ni di ile wahala nkan ta ngbe yewo losan yi ni yen kini awon ipenija to wa ninu idile ti a nda omo po to mo ti salaye pe bi ti won da omo po to gan to je pe baba kan ya kan lo bi won ja ka to wa ti wa so pe le to pe baba o pa won po abi iya ni o pa won po ija owu jije ikorira iferan omo kan ju kan lo awon nkan to ma nsaba nsele ni be niyan sugbo je ka wo won ni kinikini kini ipenija to wa fun awon omo ta da la nda po to yi boya omo iyawo ni won ni abo omo ko ni won ni kini ipenija to wa fun awon omo yin agaga ti awon omo yin ba ti dagba sha gbe gba mi o le je boya bi omo kekeke la omo yen bi omo odun meto omo odun merin ni baba won fe yawo mi abi awon fe oko mi oto tun ni iyen yato si pe ka omo yen ti wa dagba kan ti balaga ka omo yen ti gbon ipenija to ma koju idile kokan o yato sira won bi ojo ri awon omo yen ba se ri sugbon ka ti e kokko wo awon omo ni ka ti ati ewo won lere fe beyen ipenija la kokko ni pe gbigba oko iya won bi baba won awon omo mi wa to ma so pe rara o baba awon ko awon omo baba awon ko lele iyen gan lasan ipenija kan ni tabi gbigba iyawo baba won bi iya won gbigba awon omo iyawo baba won bi egbon ati aburo se mo pe omo ti di bi ona meta nsin omo ti oko ko wa omo ti iyawo ko wa omo ti awon mejeji jijo bi o ti disori meta nsin bawo ni won se le gba ara won bi eni pe inu iya ati inu baba kan na ni won ti wa ija ma nwaye lopolopo igba owu jije aiferan eni aifokan tan ni ati be lo kini benija to ma nwa fun oko titun to ye pe yawo e ko awon omo wa lati odo oko e ti tele gbigba awon omo ti yawo e bi fun okunrin mi bi omo ti e ipenija ni tori ta ba wo dada ta de solo to sira wa ko fi be rorun lati so pe omo ti yawo mi ko wa latodo enikan mo gba won gege bi omo awon to nse o sugbon mi kan so bi bo se sele gogo bo se je ni mo nsalaye fun wa fun iyawo titun na o tun ma nira ngba mi fun iyawo titun lati gba awon omo ti omo obinrin mi bi fun oko e ko de gba won gege bi eni pe ohun lo bi won to ba wa je pe ko nse ku lo ya oko ati yawo yen boya won kokora won sile ni oko si wa yawo wo lukaluku ngbe bi to ba wu won sugbon ni won ba gba ton ba si nrira won iyen na ma ni ipenija
eni kin sawo boya iya awon omo yen lo wa lati bi to na ti lo boyo ti lo loko nbo mi to wa be awon omo wo nile baba to bi won fun ibi to ba bere si ni fi oro lo awon omo yen lo fun bawo ni yawo baba yin se nse si yin se o ntoju yin se o fun yin lo nje se ko na yin se ri pe wa la nbo die die niyan ele na ma nje ipenija ele to se wa ma ngun emi lokan ju ni opopolopo igba abo awon omo won yi ko kin si ari daju pe awon yi ma nri abo opopolopo nkan lati gbo tati ka ninu iwe iroyin tati gbo lori ero amuimawuran to je pe oko obinrin kan a tun fe ma ba omo iyawo e ni ajosepo ta ma de bi a ni se bo nkan lohun bi iwa ibaje patapata gba ni iwa ibaje ni fun omo ti won se ru nkan bayi si ba de se ri tawon okunrin mi ma nhu wa ibaje be lawon obinrin mi na to je pe omo ko won yen ikorira alupamoku ifiyaje ni niru amo bayi ma nkoju gbogbo awon kan ta nri lawujo ti a se mu eto yi wa ni leyin ta ti wa se alaye awon ipenija to le yoju kini ona ti oko ati iyawo se le gbe pelu irepo pelu awon omo ti won da poto kini igbese to ye kan gbe awon amoran temi lele alakoko saaju ibagbepo ati leyin te ba ti bere si ni gbepo awon kankan wa te lati se boya okunrin kan to rira e niru situation yen ni pe oro ti ri bo se ri yi o oun fe tesiwaju o oun fe ni yawo mi o awon mode wa lodo ohun o abike obirin na fe ni oko mi o o de ni awon omo ti o bi fun oko ti tele ajo soye o nla ti wa asoye po lo tito ati lododo lai fi gba kan bo kan ninu lai fi ara pamo fun ra yin e lati jo so asoye fun apere o ye ke bi ra yin lere pe se a ma da owo po lati toju awon omo won yi ni abolukaluku adomu iya egbe iwo n ko omo meji bo nsin emi na ti lomo meji tele se wa ma toju awon omo e meji to n ko bo ni kemi na toju awon temi ni ko to wa di pe olodun tun pese ti wa fun wa ti o ba se asoye yi ija ma sele ija lori onje lori aso lori ilewe se ilewe kan na ni gbogbo awon omo ta da po yi ta nto yi se ilewe kan na no ma lo ni abi ilewe ototo sa awon omo oko ma ma lo si public school ilewe ijoba ni aba awon omo yawa ma lo si ilewe adani gbogbo awon nkan won yi len lati so asoye kuna yoruba ma nso wa ni akini gi loko ka ma mo esu e ko de sen to mo pon bi olomo nti sola ile sin so fun wa nu orin yen niyan tori na o ye ke ti jo salaye fun ra yin iyawo ti mo fe fe wo sori amo mi o bayi ni wa ti e o eleyi se bayi eleyi o un fi be turaka o ko nse po n ba eja o eda ati eni eleyi de ni bayi e ti salaye fun ra yin to fi je pe ke to kese bo eyin mejeji e ri ari daju pe se nkan te fe se yi se nkan ti ni igbaradi lati se ni o ye ke tu salaye fun ra yin lori ibawi awon omo yi iwo oko ti mo fe fe yi se wa yonda fun mi ki n ba awon omo yi wi lasiko ti n ba ro pe won nilo ibawi abi mi gbodo fowo to won o ye ke jo bira yin lere ko to di pe se won fi egba ile e lowo ni gbogbo awon kan bayi lo ye ke jo so asoye e jo soro lori ona teyin fi n bo omo wi se won pe ba se wa yi orisirisi ona la fi n bo omo wi awon mi wa to ye pe oju na fi to mo won ton ba ti wo ba omo ti mo toju yen tumo si omo mi wa to je po omo egba ni te ba ti yu egba ku ti gbo tori na e ti jo so asoye omo bayi iwa bayi ni ti e leyin yen o ye ki e tun jo so asoye pe ti iya tabi baba awon omo yen ba wa laye to je pe boyo o kon kora won sile ni ona lo ko nbo mi abo ni yawo nbo mi to ba mama wa beyin wo e soro lori e kini pa to mama ko so na ni pa to mama ko lori itoju awon omo won yi se ma gba awon omo yi lai lati ma lo sodo mama won gangan to bi won abi mama won a ma wa gbogbo nkan bayi e lati ni asoye e wa lati fi ife han o nira sugbon sese pelu ore ofe olorun e lati fi ife han si awon omo won yi tori pe e ti ri bi nkan se ri ke to ke arabo e de lati ni opopolopo suru ati amojukuro pataki julo awo obinrin ni mo n dari oro yi si an lati ni amojukuro ani lati ni ife ka fi ife han si awon omo won yi ko rorun
ṣugbọn ta ba le ṣe ere po nbe ta ba wa ṣe wahala to wa nbe ni pe ile wa o ma di olorun ma je ka rogun abele eleyi lo ti e wa buruju to di pe awon ma ma di panpa awon mo eleyi a ma won form caucus ti won awon mo kwa form ti won awon mo yawa form ti won awon mo te ti wa jo bi na form ninu ile kan na e ri pe iyen lagbara pupo nje o sese ki repo wa ninu idile ti a da omo poto o sese ṣugbọn mo se so o pe fun ise o pe fun ododo o pe fun ife ati opolopo suru ti a ba wa ri idile kankan ti won da omo poto ti won doju ko ipenija ijale ni ijalola boya awon mo ti gba iyawo baba won bi iya won awon mo ti gba baba won ti gba oko iya won bi baba won e le kan si awon akosemose olubadamoran ta npe ni counselors won ba yin soro ta awon yen ba ti dagba oni bo se ma salaye oro fun won e lo ba awon ti won kosemose ko nse awon ti won ma fi gba kan bokan ninu ah e ri pe oro ki si oro yen o lagbara die losan yi ati si oju opo telephone wa sile eyin ololufe wa te ma n ba wa da si oro ni ojo mejo mejo e ko wa lori 0700917917 lati le se WFM 91.7 lori eto lawujo obinrin lawa kini riri ti yin lori oro an da omo poto yi se e fe si wa leti ni boya eyin ti ni ru riri bayi abe gbo ti e fi le ta fi le ran awon eyan wa lowo ton wa ni ru ipo bayi akori wa leni ni dida omo poto kini awon ipenija to wa nbe kide ni ona abayo e pe wa sori 0700917917 e ka so ki loruko yin bo le tin pe wa e ka so o te ba ti pe e yi radio yin sile ke ba wa soro 0700917917 lori eto lawojo obinrin lewa lawa lati le ise WFM 91.7 nkan ta n gbe yewo losan yin ni dida omo poto kini ipenija to wa nbe kini ona abayo e ka san ki loruko yin bo le tin pe wa te ba ti pe te de ti jana e yi radio yin sile ke ba wa soro 0700917917 lawujo obinrin WFM 91.7 e ka san ki loruko yin bo le tin pe wa e ka san oruko yin ni Mr. Ganiola Lekan lati bo lati my two adupe ki le fe ba wa so lori eto yi losan ẹgbẹ́ náà fẹ́ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ẹ ṣeun ẹ tẹ̀síwájú. ọ̀rọ̀ tó sọ yẹn ọ̀rọ̀ tó kẹ́nà gidi gani tó dẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìdílé lọ́wọ́lọ́wọ́ báyìí kankan ni wọn ọlọ́run ọba kó ṣàánú wa pẹ̀lú tí àsọyépọ̀ tó bá wà nǹkan tó ń ṣẹlẹ̀ ni àwọn bàbá wa níjọhún wọn ti ṣe tó dẹ̀ jẹ́ tó sọ sí irú ẹ̀ṣẹ̀lẹ̀ sírú ìdílé tiwa tó jẹ́ pé àwọn ọmọ yẹn lè ní wọ́n fẹ́ràn bàbá wa bí bàbá wọn gangan náà àmọ́láyé tá a wà nísìnyí kò rí bẹ́ẹ̀ mọ́ ọlọ́run ọba kó ṣàánú fún wa. adúpẹ́ Mr. Ganiu láti mile 2 nǹkan táwọn ń sọ náà ni pé ó ti ń ṣẹlẹ̀ látàyè àwọn bàbá wa ṣùgbọ́n ó gba àsọyé kò ń ṣe nǹkan téèyàn kàn máa kùfìrì wọnú ẹ̀ ẹjọ́ pera yín jókòó a sọ pé kò ṣeé ṣe o ẹ pera yín jókòó kẹ sọ àsọyé lótìtọ́ àti lódodo ẹ ká sàn kí lorúkọ yín bo lẹ ti ń pè wá. ẹ ká fún mi ní èmi ọmọtọ́sọ mú kára àjọyọ̀. Mr. Ọmọtọ́sọ bo lẹ ti ń pè wá. Látọ̀yọ̀ ni. Ọ̀yọ́ ṣé gbogbo ọyọ ń dùn ọyọ aláàfin ẹ bá kí gbogbo àwọn ará ilé o kí lè fẹ́ bá wa sọ lọ́sàn-án yìí Mr. Ọmọtọ́sọ. Tó ṣẹlẹ̀ ni pé ó máa ń bẹ̀ bí ẹ ti sọ kọ́lọ́hún kó sàánú fún wa ní tó kàn ṣẹlẹ̀ ni pé ìfẹ́ ló kọ́kọ́ jẹ́ òdòdó láàrin ọkọ àti ìyàwó tí wọ́n bá fẹ́ fẹ́ra rẹ̀ ìfẹ́ tí ìfẹ́ bá ti wà àwọn àgbàlagbà máa ń pọ̀ pé ẹni tá a bá fẹ́ ya ìṣúná mẹ́rin wù lọ. Bẹ́ẹ̀ni. So bóyá ìlú náà ni ẹni tí a bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà lọ ènìyàn lọ́mọ rẹ̀ gbọ́dọ̀ wù. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ bá ti jẹ́ ọjọ́ fẹ́rẹ̀ yẹn ìyẹn gbọ́dọ̀ fẹ́ nǹkan èèyàn. Bẹ́ẹ̀ni. O ti rí mi. Adúpẹ́. Adúpẹ́ Mr. Ọmọtọ́sọ láti Ọ̀yọ́ ẹ ṣe adúpẹ́ ó dàbí pé ní la máa kọ́kọ́ rẹ́ ni tó ń pè wá látọ̀yọ́ ẹ ṣe àwọn náà sọ wọ́n ní ìfẹ́ ni o ìfẹ́ làkójá òfin
eni ta ba fe a ma fe tomo tomo ni iba so omo ko ni abi omo iyawo e ka san ki loruko yin bo le tin pe wa e to ku maja yi don so a dupe sir lati bo le tin pe wa lati magodo magodo ki le fe ba wa so losan yin I ti so mo so ko ro na ni je te so ro ko ami oluwa ni koko ife ni koko mo nko mo emi koko lo fe sele si Then you are only a cottily, or no more, and no more, Mona. Yet you are putting up for me to go, I don't know. So after showing friendly for your mom, only I'm a common of your door yet. Hm, then making a cocoa of safe. Hm, it's a measure of the yako, your woman to be a more for me to get to Padan. Hm, then you're talking down on here, all more cotton of a single profit, but then you pay a case of a day. So iyawo iya to bi awon omo fun yin e lo wa pada sodo yin nsin. Be won lo wa lodon. Ehn, nti Shola nsin so gan ni e pe eni to bi mo lo ye ko toju omo. Adupe. Adupe, inu mi dun pe e fi iriri ti yin e to fi ko awon eyan wa ni eko losan Mr. Tokunbo lati Magodo. Ti ja ba sele e ma je ka ma sare so pe an keru jade ti o ba je nkan to fe la emi lo e je ka fori ti tori awon omo egbon ti Mr. Tokunbo so nsin pe awon so fun obinrin e pe se wa le gba awon omo mi to o de ni ka awon ko mo lo fun iya to bi won la awon ba ya kuku pe iya to bi omo fun awon pe pada awon de jo ngbe suru ni a fi ngwa pelu ara wa ninu igbeyawo ejo eko ta nkora wa losan yin niyan e ka san ki loruko yin bo le tin pe wa e ka so oluwa se loruko mi lati bo le tin pe wa ogijo eyin ti korodu niyan ki le fe ba wa so losan yi Mr. Oluwa seun o de wu mi ke ba wa soro e le gbianju si laarin iseju kan tabi meji ta ni lati pale mo losan yi 0700917917 Hello, e ka san ki loruko yin bo le tin pe wa e da duro adupe sa mi ki loruko yin o mi ta nuru di na ko re de lo soro adupe sa ki le yin fe ba wa so o e ku eto mo adupe e ku ise e ku afoma ni e se adupe ya to na ti na ni daro ami la gbo lo do ko eto ti mo gbo ni osan akoda o do ma mi ninu adupe lo lo iwe ba sele lawujo bayi o ya ni saba ma ri oko ati yawo tan kora won le gele ni sa to kunbo iso tan ko so ko po nbe ga ko si o de nisin ibi ti wa ti brought ti wa hop so omo aguki la wa daddy ti wa omo egbon won omo aburu won omo agba won patana fo papo ngba e sugba je din ke so ife ati ikore ni je no ke ma soro fun omo pe kini mama yin so ni lo baba yin so so ka ke gan ba nja problem le do ko le po ba be ni so we no me do mo ki gbogbo en ti we ba tele ti ko lo ko ba to le ato na omo je ko da ami eto yi ni ba je lagbara ami Ami, Mr. Nurudin, e se adupe lati Oregun, e se te ba wa da si eto. E se to oro lati gbo yen o, gbogbo eyin eyan wa. Boya en gbianju pe igbeyawo mi ti an bo se ri, mo nlo ni, mo n kokko ni, mo n ko yawo ni, e je aro le meji tori tawon mo. Amo to ba wa je pe beyen na lo ja si ta de tu fe tesi waju, ta fe ni oko mi aba fe ni yawo mi, e je ka se asoye. Ipe kan ta ma pe ni ta fi mama kuro nbi losan yi e ka san ki loruko yin o e ka san ki loruko yin e soro soke eh tomo yin o soro tomo yin Mr. Abi Mrs. tomo yin tomo yin lati bo Mrs. tomo yin o soro lati Ogun State Mrs. tomo ri e se nibo Ogun State Agbado. Amoro pe yin obinrin e fe da mi da kini losan yin ni to rawon okunrin lo sha npe lo sha npe e se Mrs. Tomori ki le fe ba wa so ni common kobo ni para te so e na ni mo ni kin da si adupe o ti wa e ma ti ni se e go ko de ko se nkan to wa o ki ato bo wa lori ko ma mo se ti wa e okay so ko se pato
Boya igba ti mo nso ra won ko le ma so pe ah ki le yin mo te nso se be yin o si niru situation yen sugba eni to ti wa nbe lo so fun wa yi tori na e je ka ro dada o gba rojile ah so pe ko se se o ah so pe ko si dile ti won tin da omo poto ti won wa ni alafia sugba ta nso ni pe o pe fun opolopo ajoso asoye o pe fun otito inu o pe fun ife o pe fun suru o pe fun amojukuro ta ba le se gbogbo awon nkan bayi e je ka ro le meji ka to so pe a fe ko sinu iru nkan bayi asiko ba asore o ibi la ma fi adagba eto toni ro si sugbon mo gbadun ara mi losan yi mo de won gbogbo eyin te ba wa te gbo eto ya ta won te ba wa da si oro eyin na gbadun ara yin nje ko to di ojo mejo ka to tun ma pade olorun aso ipade wa adupe ti olorun fun wa ni ore ofe lati je ki a gbe eto isori afefe leni adupe lowo oloto agba ile ise wa arabirin to oke wa le shonaya ton fi aye gba wa adupe lo gbogbo awon ta jo nsise omidan ronke omidan rose omidan blessing ati gbogbo awon amoju ero nje ko to di ojo mejo ta tun ma pade olorun aso ile ati ona wa olorun da awon omo wa si olorun abukun ise wa ade da bubu wa nigeria eje ka soju se wa gege bi omo nigeria rere ilu yi oni baje lagbaro olorun o dabo WFM 91.7